How to express your emotions in Yoruba language. I am happy. Inú mi dùn. Inú mi dùn. I am sad. You can say inú mi ò dùn. You can also say inú mi bàjẹ́. I am angry. Inú ń bí mi. Inú ń bí mi. I am scared. Ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí. I am frustrated. Ó ti sú mi. Ó ti sú mi. I am tired. Ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí. I regret it. Mo kábàámọ̀. We will not regret in Jesus' name. Mo kábàámọ̀. I regret it. I am relieved. You can say ọkàn mi balẹ̀. You can also say ọkàn mi fúyẹ́. I am heartbroken. Ọkàn mi gbọgbẹ́. Ọkàn mi gbọgbẹ́. I am surprised. Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu. Be calm. Farabalẹ̀. Farabalẹ̀. Let us know more emotions you will like to know in the comments section. Don't forget to subscribe, like, and share. We love you, and there's nothing you can do about it.